لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك. بسم الله الرحمن الرحيم. لجنة توزيع المطبوعات الدينية على الحجاج والمعتمر. كلمتان عفيفتان على لسان، سكينتان في لسان، عفيفتان درمان، سبحان الله وبحمده، سبحان الله العظيم. إلهي أنت أول لا شيء قبلك، إلهي أنت آخر لا شيء بعدك، إلهي أنت ظاهر ولم تكن لا شيء، إلهي أنت باطن ما غابك شيئا، سبحان الله وبحمده، سبحان الله العظيم. كلمتان الله أقول مجي كتاباوي عفيفتان على لسان، قولوا هي أوفيا لها وكوكو، سكينتان في الميزان، بابا دوري أسوا أوتاوا جايا تاكي أوالو، عفيفتان دراماني أرباني فاسي قولوا هي كوكو، كيني قولوا نا، سبحان الله وبحمده، سبحان الله العظيم، نمرو وباي توتوزي. Gbogbo ti to bi awon ba lo to si ilahi olawon ba mi anta awalu wala koko iwo lo da re ko si kini kan to da o ilahi olawon ba mi anta iru iwo lo wa yi gbogbo wa atani binu wa atani renu wa anta iru anta iru iwo lo re yi gbogbo wa ilahi anta ìrùlá ṣe ìbádàkà kò sẹ́nìkan tí ó gbẹ̀yìn gbogbo àfiwọ́ lọ́wọ́ bá ìlàrí àtàbà ìwà láǹtà kò láṣẹ ọlọ́wọ́ bá mi ló hàn tẹ́nìkan ò lè sọ pé òun ọmọ dáni dáni gbogbo ọmọ lọ́wọ́ bá ní ìlàrí ọlọ́wọ́ bá mi àtàbà tìnú ìwọ́ lọ pamọ́ níbi tí ò sẹ́nìkan kan ìwọ́ lọ́wọ́ bá wà ń bẹ́ má gábà á ń kàṣẹ ya kíní kan ò pamọ́ fún ẹ sobiara obi amuri sobiara laile aye ọlọ́ba ni wà máa mi ń dábàá ti ìfìlà abdi ilé ọlọ́lá ìrìbí kù wá ọlọ́ba ni kò sí dábàá tó wà lórí ni ayé o èsì ni ìrà ni ilé ọlọ́lá ìrìbí kù wá eku ni ọ̀dọ́ ọlọ́wọ́ba ni jíjẹ mímu wọ́n ti wà àwọn dábàá kan bẹ tá a lè rí àwọn kòkòrò àti ká gbé ìgò sójú ká tó lè rí wọn ilẹ̀ alẹ́lá èrè skul wa ọ̀rọ̀ bàbá ló máa ń tí wọ́n ń jẹ gbọ́dọ̀ rí ọ́n fún àwọn kẹfẹ́rí lórí ẹ̀yà kan sì ń bẹ òun náà ló ń jẹ lójijì pé kò jẹjà tútù lọ
bọ́mọ́ wá jẹ́ pé ẹja gbígbẹ ni ẹyọ yóò bà lórí àtẹ yóò lọ jẹ ẹja gbígbẹ àwọn kẹfẹ ni wọn wá náà fẹ́ mọ àbẹyẹ yìí ṣe ń jẹ bí ń ṣe mu ṣùgbọ́n tẹ̀bí bá wọn pẹ yìí ẹyẹ ọmọ pẹ ṣùgbọ́n wọn fi àmúdì ṣùgbọ́n ilẹ̀ àbí dákun sanú mi àbí ọlọ́run dákun sanú mi àbí ọlọ́run olúwa ní sanú ọmọ nínú ìyá rẹ dákun sanú mi àbí ọlọ́run bẹ́ẹ̀ yìí bá ń wígbó lóyìn ejò kan náà ń bẹ nísàlẹ̀ omi oní òòlù oúnjẹ méjì ju pé kò jẹjà tútù lọ látọwọ gbọdọ tẹlẹ yìí wọn wí ọlọrun bá wá dẹ ìnira sí ejò yìí yóò máa fẹ kẹrẹ gbálẹ ìgbà tó bá rẹwà yóò wà mẹnu sókè ẹrẹ yìí yóò wá bà lórí àwọn ọrẹ yóò máa tètè yín rẹ jẹ títí tí ó fi yó ṣé àrí pé bá wà lé bá ṣe ni lóore wọn lọ bá òde ooo báwo òde bá ṣe ni lóore wọn ò bá lé ọlọ́run bá ní ṣe ni lóore tí kì í rò fẹ́ ní kankan sórí ẹ̀mú mi nígbà tí wù mí ọ̀rọ̀ bá wà níbi tẹ̀yẹ̀ yóò bá sojú wa òun tún fẹ́ fi súra kan tó ń fi hàn níbi wa muhammad sallallahu alayhi wa sallam òun fẹ́ fi ṣàkàwé fún wa àwùjọ bí èmi náà ṣe yí tọ́ni wájú bísímì láìra àmàlẹ́ wáyé tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir alladhi kala kalimata wa la yata liyabluwakum kayukum asanu amala wa huwa adhizu thaqabu tabaraka ibukuni o weni ti ola aye wa lowo atalkiyama tabaraka tutufu ọlọ́run ọba tabaraka lábí bí àdí ni mọ́rọ̀k ọba tó jẹ́ pé gbogbo tí ń jẹ́ ọláàyè onílọ bíbu ayé ọwọ́ ẹ̀ ló wà tabaraka lábí bí àdí ni mọ́rọ̀k ọlọ́ba yìí ló dá igi òun ló dá odò bí kìíní ń ṣe lágbára tó ọlọ́run ọba ló dá ọlọ́run ọba ló léèrín òun ló dẹ́já tó tún èèyàn nínú búdò tabaraka lábí bí àdí ni màkán ó fún wa lómìnira ara wa ọlọ́ọ̀bá wọn dáwọ̀ nǹkan kò fún wa lómìnira ara wa wọn ni kú wọn lọ́pọ̀ tabaraka lábí bí àdí ni ìbòrú àwọn kan fọ́jú wọ́n sì tún ké lọ́wọ́ tabaraka lábí bí àdí ni mọ́rúkù wọ́n wà láàkúlì ṣe ìkọ́dé bọ́sẹ̀ wá lẹ́kọ̀ọ́ yìí bẹ́ẹ̀ nìkan bá lọ sùn tó o tí ì kẹ́ni kejì ó jọ lọ náà nìyí.